tó bí láti ẹjọ́ tá ti ń pọ̀ òyìnbó ara tá àti ẹ̀rí. ìyá tọ́da talẹ̀ mẹ́rin. ọ̀rẹ́ wa ìjìnlẹ̀ là ń wà. ṣé èsè kó ti lù ní jìbìtì ìjìnlẹ̀ ti sá lọ ìjìnlẹ̀ ti gbé bọ́ọ̀dì ti pẹ́. ó ṣe kí ni. ó ti lu àwọn èèyàn jìbìtì ìjìnlẹ̀ ti sá lọ. ìjìnlẹ̀ sá lọ. ṣé kèsè kó ti lù ẹ̀yin náà jìbìtì. bẹ́ẹ̀ la bí ni àwa bá aṣọ pa fẹ́ ra lẹ̀ a ti ti gbowó fún ṣùgbọ́n àti rí lẹ̀. ìjìnlẹ̀ ti lu àwọn èèyàn jìbìtì ló jẹ́ kó jápa ó ti lu àwọn èèyàn jìbìtì. kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ àtọwọ́ àtilẹ̀ àti rìn kankan kẹ́ ẹ̀ tún wá mọ̀ wò ẹ̀ tó gbowó fáwọn méjèèjì tó ní ká bùn ún ralẹ̀ táwa fi lọ bá ìjìnlẹ̀ sọ́jà ni ó sì ní tóun bá fi lè rí ìrì òun lónìí sọ́la wàhálà dé. ìjìnlẹ̀ ti lù ní jìbìtì ìjìnlẹ̀ ti sá lọ. ikú yájẹ̀ sí lọ. ikú yájẹ̀ sí lọ. mo wá ní ká wá lọ báyìí. ọlọ́ọ̀gbọ́n ọkùnrin dé o ìyá ìsí ìyá jẹ́jẹ́ ló gbọ́ fún ọ náà ló gbé kú lọ́dún ló gbé kú gbogbo ọmọ yìí ní ọ̀pọ̀lá. ọlọ́ọ̀gbọ́n ọkùnrin dé o ọlọ́ọ̀gbọ́n mélòó lẹ fẹ́. èló ló fi tà. èmi ló tún wọ̀ bẹ́ẹ̀. sẹ́yìn ò mọ̀ pé oríṣiríṣi ni sárélé eléyìí ìpa yan ìsì ìpa ìlú tẹ́ wá lélẹ̀. bẹ́ẹ̀kú bá fẹnu sọ lásán yóò gbẹ̀kú ni sẹ́yìn eléyìí tẹ̀ ń wò yìí bí èèyàn lásán bá gbóòórùn ẹ̀ ọ̀run làálà. ẹ̀gbọ́n ọ̀run làálà. má jẹ́ lóògùn ẹ̀. fún wa ní tọlọ́run làálà. bẹ́ẹ̀ lè kú léyìn burú tó ni. wọ́n ya wèrè gan. wọ́n yí lórí. ó mọ̀ wọ́n. èló ni. àpò kan. mo wá jáde. àpò kan. adé o fún wa ekulé wa ya wèrè. ekulé wa ya wèrè. wo múni márùn la nílò o múni márùn ta nílò ni. irọ́ ẹ ṣetán tẹ́ ẹ rajà. ẹ wà anápò kan ní nǹkan ewu àpò kan àti bẹ́tà ni mò ń tà. kó mi ń gbàjú ẹsẹ̀ àkó mi ń gbàjú dábọ̀ tẹ́lẹ̀ ni lórí ọkọ̀ mi ní gbàjú ẹ̀fẹ́ sábà mọ́. wọ́n filẹ̀ yóò bá tiẹ̀ lọ wọ́n oògùn rẹ̀ o ikú sì yá jẹ̀ sí lọ ikú yá jẹ̀ sí lọ. ọlọ́mọkùnrin yìí kẹ́ wá ní o èmi ìyá sójà wọn jẹ́ rẹ́rìn láyé mi. àkànbí só tó yẹ káwọn tán lọ kan kó sí tán tó bá wa lórí pàtí ìgbẹ́lẹ̀ tán ni. dígà tá ìgbẹ́lẹ̀ náà mọ̀ wá. dígà wo ló ń wá dígà tó ti wà lọ́dọ̀ àwọn táládé tán ti fi ń gbẹ́lẹ̀. ń wọ̀ mọ́. kò sáàjì àṣẹ kán mọ́ kó já lọ. ẹ̀rọ bàbá mo kí o. ṣé bí ìlànà yẹn ti gbé nǹkan jẹ. ibi ni bẹ́ẹ̀ ni bàbá. àwọn padà. bàbá wọ́n ti kú. kéda ìkérò ṣùlà ọ̀là dànù àwọn akọni sọnù a ò rí. ó mà ṣe o láti dòkú ẹ̀ ń ṣàlàyé mọ́ ọ̀run lẹ́wà yìí. ẹ torí ìyá sójà lásánlásán ẹ jẹ́bi ara yín légbodò ẹ bẹ̀rù ọmọ ẹ̀ dáadáa mọ̀ ju àṣẹ̀dá yín lọ. ẹ wò ó ẹ̀mí ara yín kọ́ lẹ dá légbodò ẹ̀mí kan lẹ pa òun. lẹ́yìn ikú ìdájọ́ ló kù ìdájọ́ kù sí fún yín ju ìdúgbà ẹlẹ́tẹ̀lérò lọ. ìdàgbò sàánú wa kì í ṣe bí àwa náà kì í ṣe bí wa àbọ̀sọ̀rọ̀ gbájú ẹ̀ ní ìjìnlẹ̀ ló gbá wa ìjìnlẹ̀ ló gbá wa àwa náà kọ́ ìjìnlẹ̀ ní. ẹ mọ̀nà tẹ́lẹ̀ ẹ̀ ń dá pàdépàdé àwọn áńgẹ́lì Elédùmarè kan bẹ lórí ilé alààyè tí wọ́n ń talẹ̀ tí wọ́n ń ralẹ̀ tí wọ́n ń bá ní kọ́lé tí wọ́n sì ń ta èròjà bánikọ́lé pẹ̀lú. bẹ́ẹ̀ ni Bamek Ventures and Properties. Installation
of building with conduit trucking and surface wiring oníṣẹ́ wọn. àwọn ìjìnlẹ̀ ò ní dá. àmọ́ àbá yín bí aṣẹ̀dá kó dá yín padà sórí ilé alààyè nítorí pé àkókò yín ò tí ì tó. kẹ́ ẹ bá lè lọ jíyìn fáwọn ẹ̀dá bíi ti. ẹ dákun níbo la ti fẹ́ ráwọn bámẹ́ẹ̀kì níbo la ti fẹ́ rí bámẹ́ẹ̀kì níbo náà gbé níbo náà gbé orílẹ̀-èdè wo náà gbé. orílẹ̀-èdè nàìjíríà ni wọ́n wà. nàìjíríà ẹ dákun stéètì wo náà wà. Ọ̀ṣun state. Ọ̀ṣun state ẹ dákun ìlú wo náà wà lọ́sàn. Òṣogbo. Òṣogbo. nọ́mbà 64 odi olówó ní gbogbo nọ́mbà 64 odi olówó ní gbogbo Òṣogbo. lẹ́lẹ̀ mi. ibẹ̀ ní bámẹ́ẹ̀kì wà. ẹ wo adìparí adìparí. àtàbàdélé ayé àròyìn bámẹ́ẹ̀kì ẹ mọ̀ gbọ́dọ̀ ẹ̀yin kò gbọ́ ẹ̀yin kò gbọ́ ròyìn. á jẹ́ wọ́n mọ̀ pé bámẹ́ẹ̀kì nìkan ló ń gbọ́kànlé.